that come together to formulate the governance structure of Ekiti State government. And of course, today we are back again to do exactly what we do here on this platform, Ekiti Today, Ekiti Loni. Welcome again, Ayo. Ayedun is my name. Don't forget that we are on about 11 radio stations in Ekiti State as well as Adaba FM in Akure. Just to mention them, we are live on 91.5 FM, that's BSCS in Ado Ekiti, 90.5 FM, Midas Radio in Ado Ekiti, 92.7 FM, New Cruise FM in Ikere Ekiti, 95.1 FM, that's Ayoba Radio in Ado Ekiti, 100.5 FM, Progress FM in Ado Ekiti, 102.3 FM, Ebinla Radio, also in Ado Ekiti, 106.9 FM, Fresh FM in Ado Ekiti, 107.7 FM, Adamimogo FM in Ado Ekiti, 88.9 FM, Adaba FM in Akure, 89.9 FM, Voice FM in Ado Ekiti, and finally, 104.1 FM, People's FM here in Ado Ekiti. Don't also forget that this program is being brought to you courtesy of the Special Advisor to the Governor on Information, Right Honorable Taiwo Olatunbosun, and of course his team at the Ministry of Information. Welcome again on this edition of Ekiti Today, Ekiti Loni. On this note, I'm glad to welcome our guest for today, the Director General and the Special Advisor to the Governor on Ekiti State Bureau of Public Procurement, Mr. James Folorunso. Good morning. Thanks for joining us on the show. Good morning. Thanks for having me on the program this morning. Thank you very much. Ohun àlejò wa lẹ gbọ́ yẹn. Ṣé rí pé wọ́n tutù. Ọkàn wọn balẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa l'Ekiti. Àwọn nǹkan kan wà tó yẹ ká mọ̀ nípa àwọn ìgbésẹ̀ ìjọba l'Ekiti. Àwọn kan dẹ̀ wà ní ìgbọ́nu àti rí pé gbogbo nǹkan lọ bó ṣe yẹ ká tó. Láìsí tàbí ṣùgbọ́n láì fi gbá kan bọ̀ kan nínú. Àlejò mi lónìí olópò méjì ni o. Wàláì. Bóyá ọkùnrin mẹ́rin ni kí n pé àbọ̀kùnrin mẹ́ta. Torí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bọ́ba jírò ní fún gómìnà lórí àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ iléeṣẹ́ tá a tún fi sí tó ti tún ṣọ̀gá rẹ̀. Ó ń ṣe special adviser, ó ń ṣe director general, abẹ́ẹ̀rí báyìí. SIS ṣe fún mi nǹkan kẹ́yìn náà mú kan. Ẹni tí mò ń sọ náà ni ọ̀gbẹ́ni James Folorunso. Àwọn ni ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ tó ń rí sí pínre láàárẹ̀ ìkan ò gbọ́dọ̀ jù kan lọ, èyí tí à ń pè ní gbogbo àgbékalẹ̀ àti ìlànà bí ìjọba ṣe ń ra nǹkan wọlé fún àwọn ẹlẹ́kajẹ̀ka láwọn iléeṣẹ́ à ń gbéṣẹ́ fúnni náà ni à ń bójútó ọ̀rọ̀ òṣìṣẹ́ iṣẹ́ tá a gbé fúnni kó lè lọ bó ṣe lọ. Mi mọ bí mo ṣe fẹ́ túmọ̀ òyìnbó ìkẹyìn mi mọ́ bá a kó tiẹ̀ ti ń kàn lọ díẹ̀díẹ̀ ló kù. Wọ́n pè ní Ekiti State Bureau of Public Procurement. Ẹ̀yin olóyìnbó tẹ́ bá mọ̀ tó ń jẹ́ procurement, pé ara nǹkan agbéwọlé àbá abójútó agbéṣẹ́jáde àbí nǹkan kan. Ẹ wo tẹ́ bá ń gbàlàyé lẹ́nu wọn á túbọ̀ máa yé yín. Alàgbà James Folorunso, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé olóòtú. A wo ẹ̀ka iléeṣẹ́ yìí bàbá mi, bó ló tiẹ̀ ṣe ń jẹ́, bó ló ṣe wà, oríkì wo là ń kì í. Ẹ ṣé olóòtú. Bí ẹ ṣe sọ nínú àgbékalẹ̀ yín pé iléeṣẹ́ yìí ó ní Bureau of Public Procurement. A gbé iléeṣẹ́ ìkalẹ̀ pẹ̀lú òfin lákọ̀ọ́kọ́ ní year 2010. Ó dẹ̀ ní bí àgbékalẹ̀ iléeṣẹ́ yìí ṣe rí ńgbà yẹn. Ṣùgbọ́n ńgbà tó di year 2020, wọ́n wá tún àgbékalẹ̀ iléeṣẹ́ yìí wọ́n wá tún ṣe láti lè jẹ́ pé kí iléeṣẹ́ yìí kó lè múnádóko dáadáa, láti lè máa ṣiṣẹ́ bí a ṣe ń ná àwọn owó, pàtàkì jùlọ àwọn owó tá à ń ná sí àwọn iṣẹ́ tíjọba ń ṣe lórí pé à ń dá ọ̀dà títì ni, à ń kọ́ iléèwé ni, à ń kọ́ hospital ni,
àwọn iṣẹ́ tó bá jẹ mọ́ bí works iṣẹ́ àkànṣe àwọn iṣẹ́ òde tí à ń ṣe iléeṣẹ́ ni òfin gbé kalẹ̀ láti rí wípé bí wọ́n ṣe ń ṣe ìlànà bí a ṣe ń fún ọ lówó yẹn ó wà pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lágbàáyé èyí tá à ń pè ní international best practices tí ò sí àbùlẹ̀ so a rí mọ̀ pé ó ní bí a ṣe bọ́n ṣe ìlànà bí a ṣe ń pín owó tí a fi ń ṣe àwọn iṣẹ́ àkànṣe wọ̀nyẹn ibi tó ti bẹ̀rẹ̀ ó ní bí a ṣe ń gbé ìṣúná kalẹ̀ nínú ètò ìṣúná wa tí a ń pè ní budget gbogbo owó tí ìjọba bá máa ná sórí iṣẹ́ nínú ọdún kan ó ní láti wà nínú budget yẹn ètòkétò tí ò bá sí ní budget yẹn kò sí báwa ṣe lè fọwọ́ kàn pé a fi ń ṣiṣẹ́ ó tako òfin tí mo ní wọ́n gbé kalẹ̀ ní year 2020 tí a bá dẹ̀ fẹ́ ṣe prógrámù kan àwọn gómìnà wa àwọn lákọ̀ọ́kọ́ fọwọ́ sí pé àwọn fẹ́ kí ètò yìí kó ṣeé ṣe o ọwọ́ tí gómìnà fi sí yẹn kì í ṣe wípé gómìnà àwọ́ọ̀dù contract o gómìnà kì í àwọ́ọ̀dù contract àwọn iléeṣẹ́ tó àwọ́ọ̀dù contract òun la pè ní state tenders board tí a gbé kalẹ̀ àwọn ló àwọ́ọ̀dù contract. mo gbà ká ẹ ṣe nìkan ní ti gómìnà. mo gbà ká ṣe nǹkan tí yẹn fi necessary ó ní pé nínú àgbékalẹ̀ ètò yẹn wọ́n ti pín eléyìí tá à ń pè ní priority ètò tá a fẹ́ ṣe yẹn a ní láti mọ̀ wípé ó wà nínú priority iṣẹ́ ìjọba àìgbọ́dọ̀ máa ṣe. òun ni gómìnà láti fọwọ́ sí pé torí pé òun la fún ní àṣẹ. òun ló ní dà. pé mo ní àṣẹ pé kí ètò yìí kó ṣeé ṣe. tí ìyẹn bá dẹ̀ ti wá ṣẹlẹ̀ àwa rí wípé nílé ètò ìṣúná ìyẹn tá à ń pè ní Ministry of Finance pé wọ́n ní cash backing fún budget line yẹn owó wà nílẹ̀ fún iṣẹ́ tá a fẹ́ ṣe yẹn ó ní pé tí iṣẹ́ kankan bá fẹ́ ṣe tán bá ti lè gba approval Mr. Governor yẹn wọ́n á wá lọ gba cash backing yẹn tí à ń pè ní expenditure clearance láti Ministry of Finance kan tó wá kó wá sí ọ̀dọ̀ wa. ẹ mọ tẹ̀síwájú o. kan tó wá kó wá sí ọ̀dọ̀ wa. bí a dẹ̀ ṣe gbé ètò yẹn kalẹ̀ nínú òfin tí mo ní wọ́n ṣe ní ọdún 2020 yẹn sá. ìgbésà kẹtó máa lọ wọ́n ṣe máa kó wá sọ́dọ̀ yín ilé àwa tá a fẹ́ la títì aláfẹ́ la títì ìjọba ti sọ pé ókè o gómìnà ti ní mo gbà ẹ jẹ́ kí a la títì finance ti sọ pé àti gbowó lẹ̀ ẹnu kan kówó fún mi kí n lọ mọ́ la títì ni ó ṣe máa wá kàn yín. orí bẹ́ẹ̀ sà okay. àlàyé nǹkan tí mò ń bá lọ náà nìyẹn torí pé tán bá ṣe yẹn tán wọ́n á wá forward àwọn ìwé yẹn sọ́dọ̀ wa mo ń sọ wípé nínú òfin tí wọ́n gbé kalẹ̀ ní year 2020 yẹn wọ́n ti ṣe àwọn ìlànà kan sínú òfin yẹn pé kó lè ṣeé ṣe nílànà ti àgbáyé nǹkan tó dẹ̀ ṣe ni pé gbogbo nǹkan tí wọ́n bá ní wọ́n fẹ́ ṣe yẹn a ní láti kó sórí afẹ́fẹ́ kí gbogbo àgbáyé rí ìyẹn là ń pè ní portal pé a fẹ́ ṣe irú iṣẹ́ kan báyìí o gbogbo ẹ̀yin àgbáyé iṣẹ́ yìí òun lélẹ́yìí o àfikàn làkàn o kí ìyẹn tó lè ṣeé ṣe a ti sign off sí nǹkan tí a ń pè ní open contract partnership ìyẹn náà àgbékalẹ̀ ìjọ àgbáyé ni. gbangba kedere. so a gbé sórí portal yẹn kó dẹ̀ lè jẹ́ pé a ṣe ní ọ̀nà tó wuyì òfin yẹn ti gbé àwọn kankan kalẹ̀ ìkíni ni pé wọ́n ti establish kédà tí a ń pè ní procurement kédà ìyẹn jẹ́ kan nínú àwọn òpómúlérò reforms tí a ní nínú àgbékalẹ̀ òfin 2020 yẹn a ti ní àwọn òṣìṣẹ́ ìjọba báyìí tó yẹ pé iṣẹ́ yẹn nìkan náà ń ṣe kì í ṣe wípé bóyá a gbé òṣìṣẹ́ wa ní Ministry of Works a gbé òṣìṣẹ́ wa ní Accountant General a gbé òṣìṣẹ́ wa ní Ministry of Education rárá o
àwọn òfin yẹn ti gbé kalẹ̀ tó yẹ pé àwa àti ní àwọn òṣìṣẹ́ tí wọ́n wà lọ́dọ̀ wa tó yẹ pé nípele là ṣe wọ́n ìyẹn wà nílé iṣẹ́ wa ní àwọn òṣìṣẹ́ yẹn òpó bíi mẹ́sàn-án la ní nípele àwọn òṣìṣẹ́ wọ̀nyẹn a ní àwọn engineer tó yẹ pé wọ́n specialize lórí road construction a rí àwọn tó wà in charge of electricity electrical engineering a ní àwọn tó wà in charge of mechanical and water engineering a rí àwọn tó wà nípa price mechanism àti wọ́n á ní àwọn ètò tó wà nípa ti procurement expert special projects àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so àwọn ọ́fíìsà wọ̀nyí náà foríkorí ká wo ìwé yẹn wípé ó wà ní ìlànà ìjọba àwọn àgbékalẹ̀ tí òfin yẹn tún ṣe ó wà wípé wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ètò yẹn tó fi jẹ́ pé the process has been automated pé a máa gbé sórí afẹ́fẹ́ gbogbo àgbáyé wọ́n lè rí ṣùgbọ́n oríṣi ìlànà bíi mẹ́rin la fi ń process àwọn iṣẹ́ yẹn tí a ń pè ní procurement methods ìmíì wà tá a jẹ́ pé wọ́n á ti kọ́kọ́ advertise wọ́n á ti polongo bóyá nínú pépà ni a fẹ́ kọ́lé o àbí lórí pọ́tà wa àwọn tó bá kúnjú wọn àwọn contractor tó bá gbọ́ pé wọ́n kúnjú wọn wọ́n á fìwé ránṣẹ́ sí wa pé a kúnjú wọn so wọ́n ti ṣe àgbékalẹ̀ pọ́tà yẹn ìsọ́ṣe yóò ti yẹ pé apá kan wà tó wà fún registration àwọn forúkọsílẹ̀ àwọn company tó máa ṣiṣẹ́ yẹn wọ́n á ti kọ́kọ́ forúkọ lẹ̀ lórí pọ́tà yẹn. mo lè kọ́lé ojú omi. yes ìyẹn la pè ní e-registration. apá kan pọ́tà yẹn náà ó tún wà fún tendering tó bá fẹ́ tender ó ní bí wọ́n á ṣe síbẹ̀ táwọn mọ̀ pé àwọn ìlànà tèmi fẹ́ gbàṣẹ lélẹ́yìí àwa ní apá kan ẹ̀ tó wà fún evaluation torí gbogbo àwọn tó bá jẹ́ bí contract tó bá tender fún iṣẹ́ yẹn à kó gbogbo pépà wọn à kó jọ. gbogbo àwọn tó kọ̀wé wọ́n ránṣẹ́. àwa wò á dẹ̀ ní nǹkan tá à ń pè ní standard pricing gbogbo nǹkan tó fẹ́ ṣe wọ̀nyẹn àgbékalẹ̀ tiwa tó wà ní ìlànà ti àgbáyé. iye tó gbọ́dọ̀ jẹ́. iye tó gbọ́dọ̀ jẹ́ àti ní standard pricing yẹn lọ́dọ̀ wa. ṣé ó lè dín kò lè lé àbí kò lè dín kò lè lé. ṣẹ́rí ó lè nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí ẹ̀kọ́nọ́mì nàìjíríà ṣe lọ sí gbogbo alamọ nǹkan tá a pè ní the volatility of exchange rates. àwọn ọ́fíìsà wa tí mo ní wà lọ́dọ̀ wa náà wọ́n jókòó sójú kan bó ṣe ń lọ náà ń wò ṣùgbọ́n ó ti ní benchmark tá a ní worldwide kọjá òye báyìí. so wọ́n á wá gbé kalẹ̀ wọ́n á wò láti wá mọ̀ pé ṣé agbaṣẹ́ṣe yìí ṣó kúnjú òṣùwọ̀n tí ó mọ nǹkan tó ń ṣe ṣe. àbí kò kújú òṣùwọ̀n tán bá ti wá ṣe yẹn gbogbo nǹkan tí mo sọ iná o orí afẹ́fẹ́ yẹn láti máa ṣe ó bá ṣe ń ṣe ni gbogbo àwọn èèyàn máa ń rí o ó ní e-tendering wà e-evaluation wà e-registration wà e-evaluation wà ṣé mo ti sọ gbogbo àwọn òpó ìṣe àti wà ń bẹ̀ kán lè rí mọ̀ wípé wọ́n ṣiṣẹ́ létòlétò kó tó di pé àwa ṣe sọ pé ìwọ ló lè ṣiṣẹ́ yẹn ló kújú wọn láti ṣiṣẹ́ yẹn ọ̀nà kan gbòógì nìyẹn tó bá ti wá jẹ́ òṣìṣẹ́ tó ti ń bá ìjọba wa ṣiṣẹ́ à ń pè yẹn ní direct procurement tó bá jẹ́ bí agbaṣẹ́ṣe tó ti ń bá ìjọba wa ṣiṣẹ́ tá a ti mọ̀ tá a bá níṣẹ́ tá a fẹ́ gbé fún ẹni yẹn a lè gbé fún wípé nítorí pé a ti mọ̀ wípé ẹni ó lè ṣe ó dẹ̀ ti ń ṣe yẹn la pè ní direct procurement. ìkan wá wà tá a tún pè ní bí direct labour àwọn iléeṣẹ́ kan wà tó yẹ pé a ti gbé kalẹ̀ tó yẹ pé a dẹ̀ ti ní àwọn òṣìṣẹ́ tá a ti kọ́ níṣẹ́ níbẹ̀ bí irú ministry of works bí irú ministry of agric bí irú special project àwọn òṣìṣẹ́ tó wà bí wọ̀nyẹn wọn a ti kọ́ àwọn òṣìṣẹ́ wọ̀nyẹn àwọn òṣìṣẹ́ ìjọba láti ṣiṣẹ́ ṣùgbọ́n nǹkan tá a wá ṣe ni wípé irú àwọn contract tá a bá fẹ́ ṣe fún wọn yẹn tó bá jẹ́ works ni kò lè kọjá 200 million iṣẹ́ tó bá ti kọjá 200 million a lè fi ṣe direct labour tó bá jẹ́ procurement of goods bá fẹ́ ṣe nǹkan ni iṣẹ́ tó bá ti kọjá 50 million a lè gbé fún wọn
ṣùgbọ́n kó wá di pé bóyá a kàn gbà wọ́n láti máa iṣẹ́ ìjọba yẹn pé a kàn ń sanwó ìjọba fún wọn lórí lásán la ṣe fún wọn ní àǹfààní yẹn ìyẹn náà wà tó yẹ pé a lè ṣe so àwọn ìpele tá a fi ń gbéṣẹ́ síta nìyẹn ṣùgbọ́n bí mo ṣàlàyé pé gbogbo àwọn ìpele tí mo sọ yìí bó ṣe ń lọ ni gbogbo èèyàn máa rí lórí afẹ́fẹ́. alàgbàfọ̀ ọlọ́run ṣọ́ ẹ kú ohun ṣáà torí àgbéjáde kí tó gbé lẹ́nu báyìí ẹ mọ̀ tó so èbó ń gbọ́ ayọ̀. Yes, ultimately, I'd like you to run through this chain of activities, right from budgeting process up to your own agency, how it works within government, and possibly also let us know the role of your bureau in contract awarding. Thank you very much, Mr. Moderator. The Bureau of Public Procurement, like I said, was first established by an enactment promulgated in year 2010. And the promulgated law was just to ensure that the public procurement process is no longer endangered. And by that, it is to make sure that it is actually monitored, that the procurement is regulated, and that we actually make sure that we have oversight function over procurement. But in year 2020, that law was promulgated, was reenacted as the procurement law of year 2020. And what we say is the difference between what was first promulgated and the reenactment is that the reenactment law now carry out reforms in line with international best practices to make sure that the procurement process is transparent and that we give everybody equal participation and ensure that there is competition in the process of procurement. So I said in the course of that, the core element of that reform was the establishment of the procurement cadre, officers that are trained in procurement process. So no longer issue of transferring officers from MDAs. We have our procurement officers on ground. And I said a procurement portal was equally established. And this procurement portal, we signed to what we call the open contract partnership that enables our process to be viewed worldwide, to be criticized, and then to be commended. And then I said this portal has what we call the e-registration, the e-evaluation, the e-tendering, and all that, where the processes are carried out. Then I was not trying to say that it is important that before any project can come to us, first and foremost, it must be included in the budget of the current year under consideration. If that project is in that budget, then, and the MDA wants to implement that budget now, then Mr. Governor, concurrence approval will be obtained. And I was emphasizing that Mr. Governor does not award contract. The only thing Mr. Governor does is to give concurrence to the award of that contract. And why is that? Is at the end of affair on project implementation. And the implementation of project has been prioritized because the funding is not unlimited. To make sure that that project falls within the priority of his government, he has to give that concurrence approval. And I was saying that the agency that is saddled with the responsibility of awarding contract is the Tenders Board, the State Tenders Board, and the Ministerial Tenders Board. That one equally have milestones, thresholds. The point is that if the project is 20 million below, it will be executed through the Ministerial Tenders Board. If the project is between the threshold of 20 and 50 million, it will be handled by the State Tenders Board. If it is above 50 million, it will still be handled by the award will be handled by State Data Board, but subject to the concurrence of the Executive Council. So I was explaining earlier that when it is actually
acceptable to Mr. Governor. Then another thing that is required from office before we can take action is the fact that it must be cash backed. And so Ministry of Finance must be able to convince us that there is money for this. Because we don't want to. You will notice that one thing that is very good in this administration, and if you follow the track of this administration, when this administration came in, one of the priority policy of budget implementation was to complete ongoing projects. And you will see that during the second year anniversary, so many projects were commissioned. Projects started by Governor Sheguni, projects started by Governor Fayemi, projects started by Governor Oshokomole. Some of these projects could not be completed. This is Adamimogo 107.7 FM. And the post-budget implementation. This is how governance runs. I'd like to quickly ask, and maybe you clarify, don't you think all of these processes can lead to what they call bottlenecks of bureaucracy, or how do you handle them? Thank you very much. You know that one of the problems we are having in this country that everybody is aware. As well as that of the federal government. I will call it overlapping. Okay. Because it collaborates. In that case, because I've told you that when you get bids, the bids will be evaluated. What happens is that at the evaluation table, we will have the team from the state procurement office and we have the team from the federal government. We do the evaluation together. So we don't overlap. We complement the effort of one another. ẹ̀yin èèyàn wa. nígbà tá a bá kàn jòkó síbi kan tá à ń gbọ́ review of public procurement review of public procurement èwo ni wọ́n tún gbé kalẹ̀ yìí báyìí àwọn aráàlú kan máa wọ́n náà tí wọ́n fi máa fúnra wọn lóúnjẹ jẹ wọ́n tún ṣe ṣé ẹ ti rí àlàyé báyìí tó dáa gbogbo tí wọ́n. ọ̀nà tí wọ́n fi máa fúnra wọn lóúnjẹ jẹ wọ́n tún ṣe ṣé ẹ ti rí àlàyé báyìí ó dáa gbogbo tí ẹ̀ ń wí dùn àti mọ bá àgbékalẹ̀ ṣe wà àti mọ bí ẹ ṣe ń ṣiṣẹ́ yín nípele àfi bẹ́ẹ̀ ṣe pẹ̀ ká fẹ́ ta gbogbo ẹ̀ lè ti ṣàlàyé yóò mọ̀ ju yín ṣe. ẹ jẹ́ káwọn èèyàn wá mọ̀ kí làwọn tí lè ṣe yín gan ti wá gbé ṣe báyìí àti gbàlàyé o ẹ tójú bọ bí ẹ wò kán lè gbàyàn ẹ wò kí agbaṣẹ́ ṣe kí làwọn tẹ́ ẹ ti ṣe ọ̀gá. ṣe olótú bí mo ṣe ṣàlàyé ní àkọ́kọ́ yẹn gbogbo àwọn ẹ̀ka ìjọba tó ń ṣiṣẹ́ ètò ìjọba ni a ní ìbáṣepọ̀ pẹ̀lú. kò sí ìtẹ́ ìlọ́wọ́ sí. Ministry of Works, Ministry of Education, Ministry of Health, Ministry of Agric, all the projects they are handling, if it is in the that is the reason why ìdí nìyẹn tí mo fi ń sọ̀rọ̀ fún wa nípa ètò tí a gbé kalẹ̀ bí a ṣe ń gbé ètò ìṣúná àwọn ètò àkànṣe ìjọba lẹ̀.
ìtẹ̀wé ni pé ká ní pé ẹ ti dá sí tí ìwọ̀n ò ti gbọ̀dọ̀ yín kọjá ìbá má ti ṣe é ṣe tó bẹ́ẹ̀. ìbá má ṣe é ṣe ẹ dẹ̀ mọ̀ pé àwọn ètò kan wà tá a ti gbélẹ̀ bí àwọn EFCC àwọn ICPC àwọn amúnimọ́dà. gbogbo àwọn ètò wọn yẹn ó ní tán bá rí i pé nǹkan ò lọ déédé ó níbi tí wọ́n ń wò ó ní àwọn ìwé tí máa ń wò nǹkan tí àwa ò ṣe ní wàhálà kò ju bí bàjẹ́ mọ́ gbogbo àwọn ètò tá à ń ṣe là ń kó sórí afẹ́fẹ́ tí wọ́n rí tó bá ní nǹkan kan báyìí a kàn sọ pé ẹ lọ sórí wẹ́bsáìtì wa a lọ sí pọ́tà wa ẹ rí nǹkan tá a ṣe ń bẹ̀ a ti gbé síbẹ̀ fún yín nǹkan tí mo sọ yẹ yín sà so tá a bá fẹ́ máa sọ̀rọ̀ nípa iṣẹ́ tá a ti ṣe ń sìn a máa sọ̀rọ̀ nípa kónò tá a ti yù certificate of no objection gbogbo iṣẹ́ tẹ́ ẹ rí tí minister of agric ṣe yẹn ọdún yẹn ní advocate yẹn ti jáde gbogbo land clearing tí wọ́n ti ṣe yẹn àwa la EU certificate of no objection wọ́n tó bẹ̀rẹ̀ because ó tó di kí wọ́n lọ gbowó lákàtà general's office ó ní instrument tí wọ́n present lákàtà general's office and that instrument is what we call certificate of payment COP certificate of no objection tá à ń pè ní kónò òun ni wọ́n kọ́ gbà láti gbé project yẹn lọ sí state tenders board or the ministerial tenders board tán bá ti wá ṣètò yẹn tán tó ti yege tí tenders board tán ti award contract yẹn àwa gba report padà pé tenders board ti award contract yìí o a ṣe wá fún wọn ní certificate of payment yẹn tán pè ní COP ni wọ́n wá mú lọ sí accountant general certificate of payment yẹn á wà ṣé mo kí mo sọ fún yín pé concurrent approval mr governor ti wà lára ẹ̀ bẹ́ẹ̀ni tí accountant general tí ò bá rí certificate of payment yẹn tó ní concurrent approval gómìnà yẹn tó ní expedition clearance ministry of finance yẹn kò lè release owó for anybody so tẹ́wá wá ń sọ nípa àwọn iṣẹ́ tá a ti ṣe ẹ má gbàgbé o ṣé mo pé ìlànà méjì ni budget yẹn wà ìlànà kan ní capital expenditure ìlànà kan wà tá à ń pè ní recurrent expenditure bí irú àwọn owó tó ń fi sanwó oṣù ìjọba báyìí àti gbàdé ìgbà irú owó tá a fi ń ṣiṣẹ́ ìjọba àwọn yẹn ìwá sí pọ́tà àwọn yẹn ìwá sí pọ́tà ṣe ẹgẹ́ ti kan tí mo sọ but àwọn iṣẹ́ àwọn àkànṣe iṣẹ́ ni mò ń sọ yìí ló wá sí ọ̀dọ̀ wa so gbogbo àwọn iṣẹ́ tẹ lankan tí gbogbo agric ṣe yẹn tó yẹ pé ṣe wọ́n pé mi ò I'm not an expert in agric mi ò lè kọ́ gbogbo ó pọ̀ jara táwọn tẹ̀ yí gbogbo àwọn títì tí ministry of work ṣe yẹn àwa la lead ní award of those contracts fún àwọn tó ń ṣe so iṣẹ́ tí wọ́n ṣe ní ministry of health gbogbo àwọn hospital tó ń renovate yẹn pátá ọ̀dọ̀ wa ló gbà lọ iṣẹ́ tí wọ́n ṣe ní ministry of education gbogbo renovation of the public school buildings wọ̀nyẹn gbogbo ẹ̀ ọ̀dọ̀ wa ló gbà lọ. ẹ ṣeun kí n tó dá yẹn padà sí ọ̀dọ̀ ilé ìbò ẹ̀ẹ́n tí mo fẹ́ béèrè yìí ẹ ti mẹ́nu bà nígbà tẹ́ ń fọ Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan ṣùgbọ́n kó lè yé àwọn èèyàn wa dáadáa dénúdénú ẹni pé gbogbo wa la mọ̀ pé nígbà míì àwọn iṣẹ́ kan máa ń wà tó máa ń pa ìjọba ìpínlẹ̀ ìjọba àpapọ̀ tí ó pa wọ́n pọ̀ tó sì jẹ́ wípé àwọn ò kópa tiwọn ẹ̀yin náà ò kópa tiyín ẹjọ́ ṣé kò dàbẹ́ ni pé ìgbésẹ̀ ẹ̀yin méjèèjì yìí máa ń kọlura àbí ó kọ́ra nígbà kankan àbá àjọṣepọ̀ tó dánmọ́ náà yẹn bú ló ṣe ń lọ. ẹ ṣeun olótú mò ń ṣàlàyé wípé àti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ àtakura wa ṣùgbọ́n à ń gbé ara wa lọ́wọ́ ga ni tó bá ní project tó jẹ́ pé ó pa wá mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa constitute joint monitoring team joint evaluation team. ẹ ṣe ní ọ̀tún wẹ òsì ọ̀tún. àmú ọ́fíìsà láti federal àmú ọ́fíìsà látọ̀dọ̀ wa àmú ọ́fíìsà láti local government so ni wọ́n á jọ jókòó tí wọ́n á ṣe ètò yẹn so kò sí competition kankan. bẹ́ẹ̀ ni sà. Yes, your bureau has the mandate, the power to possibly sanction or discipline erring contractors. Have you ever wielded this big stick before? Maybe when some contractors did shoddy jobs? Definitely yes. Can you give examples? No, I won't mention companies here, please. But we have seen contracts that were terminated. When we notice that contractors are not following
compliance, they are not complying with the said standards, we will terminate the appointment of the contract. We will terminate the award of the contract. And but let me tell you that because of the process we engage in, like I said, for open competitive bidding, we do a lot to make sure that contractors that are given contracts are competent contractors because they compete with others. If at any point in time we found out that the contractor is not competent, we will not issue the certificate of no objection. If the character of the contractor is questionable, we will not issue the certificate of no objection. And you know that in the project implementation, sir, there are thresholds. We don't give the whole money to contractor at once. If a contract is awarded, what we agree on is that we will mobilize the contractor with 60%. Before, we were doing 30%. But we found out that because of the volatility of exchange rates, when you are awarded the contract and give them 30%, before they will come for the other threshold, price will have jumped. And then they will be talking of variation. The State Executive Council now forbade variation. In order to avoid variation, we give them 60% mobilization. After they must have reached that mileage, we will do what we call joint monitoring. We will look at what has been done before we will give them the next mileage. So these are the processes to ensure that projects are properly implemented. If we find out that a contractor has not done well after the mobilization, because at the mobilization we collect the APG, advance guarantee from a bank, from a reputable bank. If we find out that the project is not implemented according to specifications, the bank will pay. The bank will pay because of that guarantee, advance guarantee that they have collected. So it is only when we notice that the job is properly monitored that we now issue another level of COP after the Ministry of Budget will have given us the evaluation report. Are there plans to establish a BPP institute to train accounting officers and top civil servants on the basics of due process? Well, you know, they said if you don't train them, don't blame them. Definitely, we have opportunities for training, but we are not thinking of establish an institute now because of paucity of funds, you know. And then, you know, the bureau is an integral part of the state civil service. Maybe when the state civil service academy takes up properly, we can have a module for procurement in the school. But for us to come and establish an institute for procurement, it may not be cost effective. It may not be cost effective. That is the reason why we concentrate on that. But we do a lot of training. For instance, we do what we call procurement clinic for ESCO members, for accounting officers, for directors, and even for other officers that are participating in the procurement process. We do training for them. We have what we call the procurement mission also, where we have one-on-one interaction with the procuring entities to be able to train them from time to time. We equally have some NGOs that are collaborating with us to train officers on various aspects. NGOs directly from Abuja, they do collaborate with us. So these are the ways we engage in training, because we know that, and you know that procurement, like the Yoruba Lotu said, what we are seeing in Nigeria this month will not be the same with what we will be seeing next month. So there is the need for us to be upgrading the capacity of our staff members from time to time. Ẹ ṣeun bàbá wa àmàrí yín bá alàgbà James Fọlọ́runṣọ́ àrí pé ẹja ńlá tó sọ lódò tó tó àyè ibi tí wọ́n fi sí ìní ẹ̀yìn jẹ́. Àwọn aráàlú ń gbọ́ wa báyìí a sì ní fẹ́ dá kínní ìjẹ ọkọ̀ọ̀kan wọn gan ti wà lọ́dọ̀ láti dá sọ̀rọ̀ yìí ṣùgbọ́n kẹ́ a tó lọ síbẹ̀ bóyá tó bá ṣeé ṣe
lẹ́yìn ìbéèrè yìí ọ̀rẹ́ mi á sáré lọ sórí ti ayélujára agbọ̀n tí àwọn èèyàn ń sọ torí wọ́n ti ń sọ̀rọ̀ rẹpẹtẹ lẹ́ẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ̀rọ̀ táwọn wò ń bí mo rò pé tí ojú òpó yẹn bá gbà wá láàyè àgbọ̀n tí àwọn èèyàn ń wí ṣùgbọ́n tí ò bá wá rí bẹ́ẹ̀ lẹ́yìn ìbéèrè yìí á lọ sọ́dọ̀ àwọn ará ìlú bàbá wa James Fọlọ́runṣọ́ ẹ jẹ́ ká wo ibi tẹ́ ẹ bá ṣe jẹ́ àwọn tẹ́ ti ń sọ̀rọ̀ wọ̀nyí ó mọ̀ dáa o ṣùgbọ́n ǹjẹ́ lérò pé àtúnṣe tó lè mú kínní múnádóko sí i tún lè wáyé lọ́jọ́ iwájú kí lẹ rò pé àbá àbí ìmọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́ṣẹ́ mọṣẹ́ tí ẹ sì mọ tìfúntẹ̀dọ̀ òkú tí ẹ wà lójú ọ̀nà yìí ọjọ́ iwájú ọ̀rọ̀ yìí ń kọ́ torí ọgbọ́n gorí ọgbọ́n gbogbo ìgbà. Èkìtì láwàsà. bẹ́ẹ̀ ni fountain of knowledge bí mo dẹ̀ wà lẹ́nu iṣẹ́ ìjọba sà kọ̀wé àgbà kan tó wá gbé mi wá sí Ministry of Finance. kan pè ní permanent secretary. so bẹ́ẹ̀ ni sà ẹ rí i pé àwọn fiscal coordinating agencies wọ̀nyẹn lágbára Ọlọ́run ni mo ti gbà kọjá kí n tó wá débi tí mo wà yìí. a dẹ̀ ni pé the highest level of insanity is doing the same thing the same way and be expecting a different result. So but nǹkan tí ó ti bá wa lọ́wọ́ mu jù tó ṣe pàtàkì jù tó jẹ́ pé gbogbo Èkìtì láti ṣe lénìí ni pé a ní láti fi ìbò san fún gómìnà wa láti padà lẹ́ẹ̀kejì. Gbogbo àwọn àtúnṣe tá a bá fẹ́ ṣe wọ̀nyẹn torí tá a bá ń fà lọ síwájú tá a ń fà lọ sẹ́yìn mo fẹ́ ṣàlàyé kan sà nígbà tí àwọn gómìnà wa gọ́vnà Fáyẹmí nígbà tó ń lọ a enjoy ìkíní kan tá à ń pè ní continuity. kó máa lọ rí. gbogbo àwọn project tí gọ́vnà Fáyẹmí tó ń bẹ̀rẹ̀ á dá padà àwọn project yẹn náà là ń continue tó bá ní àtúnṣe tó fẹ́ ṣẹlẹ̀ it has to be in terms of policy not policy somersaulting kì í ṣe pé kí gómìnà kan kó bẹ̀rẹ̀ iṣẹ́ kan kí gómìnà tún ti wá wọlé gbogbo iṣẹ́ tán ti bẹ̀rẹ̀ yẹn kán tún wá fẹsẹ̀ kán fi dàrú tó yẹ pé a ti rí níbí tẹ́lẹ̀sà kò fararọ ṣé mo ti ṣàlàyé fún yín èmi gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ìgbà yẹn tí mo ṣe ìjọba yẹn mi ò láǹfààní àti wá sí orí rédíò àti máa sọ̀rọ̀ báyìí. ojú yìí la gbọ́dọ̀ rí àgbọ́dọ̀ gbóhùn. ṣùgbọ́n ní ọwọ́ tá a wà yìí sà a ní láti fòótọ́ sọ ẹ jẹ́ kí n tún ṣàlàyé kan ní board of internal revenue sà à ń sọ nípa pé ká lè wọrẹ́ mọ́ àwọn ìpínlẹ̀ tá à ń generate bíi billion because nǹkan tá a generate yẹn òun ló fi hàn pé ṣàtẹ̀ tá a tó gbangba ṣùgbọ́n yẹ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ ṣùgbọ́n a lè ṣe billion. èló là ń rí lábẹ́lé. lẹ́ni báyìí because of that continuity experience gbogbo àwọn nǹkan tí ìjọba Fáyẹmí ti gbé kalẹ̀ yẹn òun níjọba ọ̀gá wa báwo òun náà tún wá continue tán dẹ̀ stabilize FDA yẹn now they are about hitting 2 billion per month. à ń sọ fún wọn gbà yẹn pé tá a bá lè ṣe tí allow continuity Ọ̀ṣun Ondo Ògùn ìgbà tí wọ́n allow continuity làwọn náà rí ìṣirẹ́mù billions wọ̀nyẹn. lẹ́ni báyìí tẹ́ bá gbọ́ ìròyìn láti board of internal revenue you are hearing this from time to time you will see that Ekiti state has migrated to the realm of those states having IGR of billions. It is because the continuity was agenda. If you see the progress that Lagos state has made today sir it is because continuity was agenda. So my own take first and foremost is for us to go out en masse and vote for the returning of Governor Abayomi Oyebanji back to second term. So if there is any policy that will be changed, it will be within that concept. Thank you very much. ẹ ṣeun bàbá wa níbi tá a dé yìí ó dàbẹ̀ ni pé lójú òpó yìí ǹjẹ́ a rí nǹkan kan rẹpẹtẹ ń bẹ̀ tí ò bá wá sí ayọ̀ bá jẹ́ káwọn èèyàn wá bẹ̀ sí bá wa sọ̀rọ̀ káwa náà mọ táwọn aráàlú ń rò. nọ́mbà tẹ́ fi pè wá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ 081 301 320
97 lẹ́ẹ̀kan sí o 081 301 320 97. ẹ lẹ́bẹ̀ o ẹ káàárọ̀ mbẹ́ o hello o kí ló kọ yín. Àìdí Àjàyí láti lóṣù bọ́ọ̀dù Ekiti. Àìdí Àjàyí láti sí bọ́ọ̀dù ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ni sà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gómìnà. Àìdí Àjàyí láti lóṣù bọ́ọ̀dù Ekiti. ẹ máa sọ̀rọ̀. Ẹ̀ka adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gómìnà. Gómìnà tó wà bẹ́ẹ̀ gómìnà rere ni. Aláṣeyọrí ni. ẹ ṣeun. Aláṣeyọrí ni gómìnà. ẹ ṣeun Àìdí adúpẹ́ o. Fún ilé tuntun náà ilé kejì. Á ṣàṣeyọrí. ẹ ṣe. hello ẹ lẹ́mu. Ọba ẹ̀kọ́ ètò. ẹ káàárọ̀ mbẹ́ o. Ọ̀túnba láti tèrè ló sọ̀rọ̀. Ọ̀túnba Èjò ní ẹ káàárọ̀. Ẹ̀kìjọ́ mẹ́ta wà lọ́kọ́ kí àlejò wa pé wọ́n kó adótónu. ẹ ṣeun Kò sá. sẹ́ni tó máa bá òṣìṣẹ́ tá a ṣe mọ̀gòmọ̀gó. Èrò olóòótọ́ ìlú ni wọ́n. Tẹ̀rí kẹ́dúrà báyìí nídìí lọ́wọ́ wa pé ká máa tàdúrà ràn wọ́n lọ́wọ́ sà. Kò sí ìlú tátẹ́gùn bá òfẹ́ dé òkè ìṣàtẹ́gùn àbúrò àtẹ́gùn ayọ̀ ni. Torí inú ló ń jẹun àwọn àkàndá gan ń gbádùn. ok ṣe o. Ẹja máa gbàdúrà fún wa. Wọ́n bá lè ṣe ìjọdún mẹ́rin lọ gan. Ọlọ́run á fọwọ́ sí o. Olúwa ṣeun ẹ ṣeun Ọ̀túnba Èjò rìn. ẹ káàárọ̀ mbẹ́ o. Ẹ káàárọ̀ Èkìtì lónìí. ẹ bá wa dá sí ma. Ẹ kó iṣẹ́ takuntakun Ọlọ́run á máa tì yín lẹ́yìn. orúkọ ti Wọ́n yín. ní Gẹ́nì ló ń bẹ̀rẹ̀ látàjọ́ wa àkókò tó kí àlejò wa fún atótónu tó ń sọ látàrọ̀ Ọlọ́run á máa fún wọn ṣe. Èmi tó béèrè kan lọ́wọ́ yín sà. Àwọn iṣẹ́ tí wọ́n ń gbé jáde káàkiri adájọ́ ọ̀nà báwo lẹ ṣe bá wọn bójú tó kó má di pé wọ́n ṣe ọ̀nà ní láti jẹ̀ yí èyí á sì ti máa ṣe kótókótó ẹ̀kọ́ iṣẹ́ sà. Gọ́ọ̀nà wa a máa tẹ̀síwájú o second time is yours. mọ́mí Glory látàjọ́ wa. ẹ ṣe mà àwọn ẹ̀ka kan wà tó jẹ́ pé a gbé kalẹ̀ láti máa bójútó ètò yàtọ̀ sí wípé mo ṣàlàyé ẹ̀ka àti bójútó ẹ̀ lọ́dọ̀ wa. ẹni monitoring náà. a ní monitoring. ọ̀gá ẹ̀ka yẹn gan wà lọ́dọ̀ mi báyìí. ó ní mo dẹ̀ sọ wípé tí a bá gbéṣẹ́ fún ẹnikẹ́ni a kì í fún wọn ní gbogbo owó yẹn tán lẹ́ẹ̀kan a kọ́kọ́ mobilize wọn tá a bá dẹ̀ fún wọn lówó kan fi bẹ̀rẹ̀ iṣẹ́ kí wọ́n tó ní pé a fún wọn lówó sí a ti lọ wo gbogbo iṣẹ́ tán ṣe yẹn ká lè rí i pé iṣẹ́ tán ṣe ó bójú mu. òkú dẹ̀ kúnjú wọn. lọ́dọ̀ wa ó lálò pẹ́. yes ìgbà tí a bá rí yẹn tán yu and nǹkan tó yẹ kí yẹn kó ṣeé ṣe ni pé kì í ṣe ọ́fíìsì wa nìkan ló ṣe joint monitoring yẹn ọ́fíìsì wa ọ́fíìsì ẹ̀ka tó ń ṣiṣẹ́ ọ̀hún ministry of budget ministry of finance àjọ máa fojú tó ní. ẹ̀kan náà lẹ́ẹ̀lọ àbẹ́mọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. ẹ̀kan ní gbogbo wa máa lọ àdẹ̀kọ́ engineer dání àkó àwọn financial expert dání wọ́n á wo gbogbo iṣẹ́ tó ṣe wọ́n á mẹ́yọ̀ gbogbo ẹ̀ tó bá jẹ́ pé iṣẹ́ ọ̀nà ni tó jẹ́ pé kán carry out àwọn test kan wọ́n á carry out àwọn test wọn yẹn ká lè rí i pé iṣẹ́ yìí ó kúnjú wọn. apart from that sir àwọn ẹ̀kọ́ ká ti wà tó yẹ pé ìjọba ti gbé kalẹ̀ bíi office of transformation and strategy tí Dr. Ekundayo wà àwọn yẹn máa ń ṣe ìfojútì tiwọn láti máa fún gọ́vùnà. àbójútó ni àbójútó láti máa fún àtòjúbọ̀ àbí méjèèjì tiẹ̀ ni àbójútó ni wọ́n á dẹ̀ máa fún gọ́vùnà ní report from time to time. ẹ̀ka kan tó wà tá a tún gbé kalẹ̀ tá a pè ní bureau of monitoring tí Honorable Àjàkáyé wà ní ìdí ẹ̀ àwọn náà wọ́n á tún bójútó àwọn ìpele tó wà níwọ̀n yẹn láti lè rí wípé kò sí iṣẹ́ àjàmbákù. mọ́mí Glory wọ́n ti dáhùn béèrè yín o ẹ lẹ́ńbẹ́ o. Ẹ káàárọ̀ o. ẹ kú ẹjíire lónìí o. Ẹdí sọ́ọ̀tì náà ni láti Ìṣù Àkókó Dodo State. Ìṣù Àkókó. Yes. ok. Ẹ ṣeun dàrẹ́tọ̀ fòkèrè tó wà ní o. ẹ ṣe sà. Ẹ ṣeun ìfi ẹgbẹ́ àwọn abátọ́ project fún àwọn pàṣẹ gọ́ọ̀mẹ̀ntì tí ìjọba ẹgbẹ́ ṣe rọ́pò ó kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan pọ̀ sí. Báwo ni irú àṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ fáwọn kòtàtọ̀ ẹgbẹ́ tó wá gba kótà ìtàn wá tó wá pátọ́ lẹ̀ kí ló ṣẹlẹ̀ wọ́n á rẹ̀ tí wọ́n wọ́n dẹ̀
alàgbà níṣu àtijọ́ lẹ̀ ń sọ àbí nísinsìnyí ẹ gbọ́ ṣé ó sì wà báyà abandoned. kò sí nǹkan tó ń jẹ́ abandon kò sí abandon àtọ́. kò lẹ́kìtì o. mo sọ pé nígbà tí ìjọba yìí tán ṣe ayẹyẹ oríkádún lọ́dún méjì gbogbo àwọn iṣẹ́ tó wà. láti ilé ìjọba àjẹta pátá ní ìjọba ẹ parí ẹ̀ torí pé òpó kan tó gbòógì nínú ìṣúná ìjọba yìí ó ní pé gbogbo àwọn iṣẹ́ àgbáyé tó bá ń lọ lọ́wọ́ kíjọba ẹ̀ kan parí ẹ̀ so adẹ a ti gbìyànjú láti mọ̀ pé kò sí iṣẹ́ kankan tó wà nílẹ̀ tán àbádàn. ó ṣe wà lágbà láti ṣùà lẹ́kìtì o kò sí iṣẹ́ àṣepàtì ẹ lẹ́ o. ẹ ló sà. ẹ káàárọ̀. orúkọ mi ni aṣáolú sà. láti bo. láti adóńbí. ókè aṣáolú. mo fẹ́ béèrè nípa ti prógrámù tí ẹ̀ ń ṣe lọ́wọ́ yẹn tá à ń ẹ̀jọ́ yẹn. lọ́wọ́lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ sà. ojú ọ̀nà tí ó wà ní ọ̀nà gírígírí yẹn mo gbọ́ pé bẹ́ẹ̀ ṣe máa ń àwọ̀dì ẹ̀yẹn gbogbo ẹ̀ ló clear sí mi tèmi náà ń àgírí pẹ̀lú bọ̀tẹ́ ẹni tó ń ṣe ojú ọ̀nà yìí ó dàbí pé kò sí monitoring ń bẹ̀ lọ́nà gírígírí gbogbo ọ̀nà tó yọdún sí títì yẹn pátápátá náà ti divert àgbàrá sí títì wa tó ti bàjẹ́ pàápàá jùlọ níwájú afẹ́ babalọ́lá hospital yẹn ẹ̀ẹ́rì ń bẹ̀ gbogbo gọ́tà tó ṣe ló ń wú bó ń ṣe ń lẹ́wù títì yẹn ló ń wú. ó dà ẹ jẹ́ kọ́fíìsì. gbogbo ó kàn ń ṣe báṣubàṣu ṣá. ẹ jẹ́ kọ́fíìsì. wọ́n ní ṣàbójútó tó péye. àbójútó wà ṣùgbọ́n bí wọ́n ṣe sọ́ǹtì àtúnpadà lọ́bẹ̀. ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ṣe rí ọ̀nà tó gba ti mi ò mọ tó ní. wọ́n ní gìrìgìrì àwọn tó sọ àfẹ́ bọ́ níwájú ṣe mọ̀ pé lọ́nà gìrìgìrì yẹn wọ́n ṣe ṣe annex kan sí ìjọba ti àfẹ́ babalọ́lá níbi old local government. yes so àáfojútó títì yẹn àmọ́ àbálẹ́dẹ́ kankan tí àwọn tó ń sọ ṣùgbọ́n ṣe mọ̀ pé level owó wọ́n ti fún wọn will determine what he will have done. Okay. So ẹ jẹ́ bọ́n ṣe sọ́nsìn ó ti wà ní àbójútó wa ó ti wà lákọọ́lẹ̀. àtúnbójútó a lè gba nọ́mbà wúmọ̀ yẹn. ṣé ti gbọ́ aṣáolú àfúnlẹ́sìn àbí má yẹn. ṣé ti gbọ́ aṣáolú wọ́n ní wọ́n á lọ wo bẹ́ẹ̀ o àti pé bóyá ibi tó wó tì mọ́ lògùn mọ́. hello. ẹ máa kú ètò. ẹ káàárọ̀ ń bẹ́ o. ẹ káàárọ̀. ẹ ṣeun. adé olókun ló ń gbé látàdó. adé olókun. láti adé mi. à ń gbọ́ yín. àbí bàbá wa yẹn pé wọn kó àtúntò ń látàárọ̀. ẹ ṣe sà. gbogbo ìkan tó ń sọ yìí wa. ẹ ṣeun sà. nǹkan tí mo kàn fẹ́ sọ ọ́n bẹ̀ ni pé lóòótọ́ wọ́n fẹ́ kí gbà ó kó ṣẹlẹ̀ kejì. ibi tí mò ń sọ̀rọ̀ yìí mi ò kí jọ lóṣèlú ṣùgbọ́n ó wù mí náà torí wọ́n ti sọ wà lẹ́nu lẹ́kìtì bí kò sí gómìnà kan tó wà tó ń jẹ́ kó ṣe ní ìjìlera wọ́n lè wá nílò kó tó padà wá kó tó wá túnṣe ṣùgbọ́n ká má jẹ́ ká máa ṣe léra wọ́n á lè fojú síṣẹ́ tó ń ṣe wọ́n á lè ṣiṣẹ́ yẹn láti parí. àbẹ̀wò mo yẹ nǹkan tẹ ìwé mi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fi ń wò pé wọ́n kí náà mi kìkì bá yọ sí ẹ̀jẹ̀ kó ṣe léraléra nílẹ̀ kejì kó bá ti pé àṣẹ ẹ̀kan báyà tó lé lọ àti ìjọ ìlà ó ti lè wá lọ́lọ́lọ́lọ́ kó tó wá padà wá pé òun kó wá ṣe second time ṣùgbọ́n tó máa fún wọn láyè kan ṣe léraléra gbogbo ẹ̀ náà máa fún tó máa lọ déédéé. a ti gbọ́ ìwòye yín adé olókun a ti gbọ́ ìwòye yín yọ̀ọ̀dà fún yín èròǹgbà tọ̀dọ̀ yín nìyẹn ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ níwọ̀nba ìṣẹ́jú péréte àsìkò ti lọ láàrin ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú kan àbọ̀ ǹjẹ́ ẹ lè bá wa sọ tí ó yẹ ká ti béèrè tẹ́ rò pa àbéèrè àbí tí ẹ fẹ́ sọ tó wà lókàn àyà yín tẹ́ẹ̀tẹ́ẹ̀ tí ìráyè sọ. nǹkan tí mo fẹ́ sọ tó wà lókàn àyà mi ò ní pé ká fìbò gbé bá òwọlé lẹ́ẹ̀kejì. lóòótọ́. ìyẹn ló lè jẹ́ kí ìlú ìlọsíwájú sà. nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn o. o gẹ́gẹ́ bíi ti kéjì adé olókun nìyẹn o. ọlọ́ ajé èkìtì dáhùn. adé olókun tó ṣẹ̀ sọ̀rọ̀ tán látàdó. bàbá ti lè ṣe yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni o. ok ẹ ṣeun sà. tó ẹ̀yin èèyàn wa ẹ̀já máa dágbére. Yes, it's time to go on the show today. Very many thanks to our guest, Director General and Special Advisor, Bureau of Public Procurement, Mr. James Folorunsho. Thank you very much for your time on the show. Thank you very much. All right, that's the size of the show. Do well to join us again next week, Thursday, 10 in the morning, for another edition of Ekiti Today, Ekiti Loni. Until then, Ayo Ayedun is my name. Bye for now. James Fọlọ́runṣọ́ nìkan kọ́ ni àlejò tí mo ní ẹni tẹ́ gbóhùn ẹ̀ lórí afẹ́fẹ́ òun ni James Fọlọ́runṣọ́ bàbá ẹ̀ tún wá ń jọ mí gbogbo ìdáhùn yín ó dá ṣakáṣaká ó sì wù mí yọ̀yẹ̀ yín
bákan náà ni wọ́n mọ̀ kí ẹni tó bá yín rìn wá igbákejì yín tí wọ́n sì tún jẹ́ ọ̀gá àgbà tó ń ṣe àkókárí àwọn alábòójútó àwọn májò bàjẹ́ ìyẹn ẹnjìníà Ọmọnìyí Adébáyọ̀ mo kí àwọn náà pé wọ́n kú kalẹ̀ àwọn agbófinró náà bá yín wá àtàwọn míì gbogbo yín mo kí bákan náà wọ́n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a ti jọ nípa nínú ètò gbogbo rédíò mọ́kànlá tá a jọ ṣètò yìí iléeṣẹ́ wa yóò mọ tẹ̀síwájú o àní rógun náà o láṣẹ Elédùmarè a máa júṣe fún wa wọ́n mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ministry of Information tí wọ́n ṣe agbátẹrù ètò yìí àti ọ̀gá wa bàbá wa bọ́ba jírò fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ìròyìn lásìkò yìí bàbá wa Right Honourable Taiwo Ọlátúbọ̀sún ibi tẹ́ ẹ bá wà ìgbádùn fún yín sáà o ẹ kú dédé ìwò yìí bákan náà kan ti ń pè ọ̀gá àgbà Ministry of Information mo kí yín náà o yóò mọ̀jú ṣe fún yín Bíọ́dún Adéyanjú ni mò ń jẹ́ Àwíyé Oòduà ẹ mọ́ gbà pé gbangba ò ṣe é tilẹ̀kùn mọ́ o ẹ pa mí pọ̀ pórí burúkú kì í ṣe tèmi ọmọ aṣẹ́jà ń padà rí ìgbàlẹ̀ ọmọ Òkè Èkìtì láyọ̀ o.